يزرع تحت الأرض في الأخير حائز كنز الملك الفقير. Allahu Akbar. يزرع تحت الأرض في الأخير. wọ́n padà gbìn sábẹ́ ilẹ̀ náà ní nígbẹ̀yìngbẹ̀yìn. bá a ti máa gbìn sùn náà wọ́n padà gbìn sílẹ̀ àtàwọn àwọn gbìn bẹ́ẹ̀. حائز كنز الملك الفقير. gbogbo ẹni tó lò ń lówó ayé, gbogbo ẹni tó lò ń lọ́lá gbogbo ayé, bó kò sí nǹkan tó ní gbogbo ayé, wọ́n padà gbé ọ padà dẹ tí wọ́n gbìn sínú ilẹ̀ náà ni. bí wọ́n ti wá ní gbogbo ẹ̀hún, bí wọ́n ti wá gbé wọ́n gbìn kò yàtọ̀ sí bí wọ́n ti gbé tálíkà náà gbìn. tálíkà tó bá ti gbé ìgbìn náà wọ́n gbé wọ́n náà gbìn. ọwọ́ adébẹ̀ àwa tiẹ̀ wá ní mọ́ta lẹ́ni tó wà lábẹ́ rẹ̀ mọ́. àní mọ́ta lẹ́ni tí ń bẹ lábẹ́ sàárè mọ́ kò ní yé wa, àní mọ̀ bóyá olówó ni ọ́ bóyá tálíkà ni ọ́, àní mọ̀ mọ́ gbogbo èyí wa gbogbo lè wà di bákan náà. ìyẹn ṣe sọ̀rọ̀ tiẹ̀ jí kọ́ ronú rẹ̀. gbogbo bọ́lá ti kí ọ tó náà sọ wá ń wò pé kọ́ fi máa ṣàánú àwọn èèyàn kí wọ́n fi máa wá ara bí tọ́ lọ dé sí wọn kọ́ máa fi rà á kalẹ̀ sọ̀rọ̀ ronú bẹ́ẹ̀.